Chief Mrs. Ọmọbọ́láńlé Esther Àbíkẹ́ mọ́bọ́ ọyọ̀ mọ́bọ́ dúpẹ́ ẹni olúwa bá dá sí láyé orin ọpẹ́ ló yẹ kó kọ fólúwa ẹni ènìyàn rí bá fún láǹfààní tó rọ́jọ́ ìbí ẹ̀ láyé bọ́ bá kọrin ọpẹ́ fólúwa ọba kò léèwọ̀ ọmọ ìyá onírẹsì ni mo wí ooo olóṣèlú tòótọ́ tó tún jẹ́ gbajúgbajà nínú kásálága ìdúró kásálága ìjókòó oníṣòwò tó múnámúná lọ́jẹ́ ó tún wá jójìṣẹ́ ìjọba tó dágájí àtìlé tó ko ojúlówó ọmọ bàbá wa ọ̀kẹ́ owó láwórì ni mo wí ọmọ màmá onírẹsì lẹ́gbàá alákẹ́ ni mo wí hun ẹlẹ́yinjú ẹgẹ́ mọ̀bọ́ ọkọrin ọpẹ́ fólúwa apọ́nbẹ́pọ rẹ pupa yẹmí ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu ikú òjijì òní pọ̀ awẹ́lẹ́wà tó yàtọ̀ ó mọ́ lára bí àlárì kò sóhun tí ó lè fún èèyàn láyé kọ̀ láhùn amọ̀ràn èèyàn lú lọ́wọ́ mọ̀ bọ́ ọkọrin ayọ̀fọ́ lọ́wọ́ ọba tó dá ọ Èdùmàrè tó pa ọmọ dòní bọ́ ọba wa dúpẹ́ kọrin ọpẹ́ fólúwa ọba kò léèwọ̀ ọmọọba Adétúnjí ló ní kí n mọ̀ kí ẹ bí ológun ẹrú ooo ọmọọba Adétúnjí ló ní kí n mọ̀ kí ẹ bí ọlọ́gbọ́n wọ̀fà ó ní àṣẹ yìí sáàmù ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára lọ́wọ́ olúwa ọdún owó ọdún ọmọ ọdún àìkú tí ń ṣe baálé ọrọ̀ ọlọ́ọ̀ ti jáwé pẹ́pẹ́ lónìí ó jẹ́rẹ́ kó tẹ̀lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́pẹ́ ó wàá pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba àgbódalẹ́ni tó ṣe ire owó ire ọlá ire ọmọ kó mọ̀ wá rí fún ọ ojú rẹ ò ní fọ́ etí rẹ ò ní di ò ní yarọ ò ní yawèrè kí ni tọ́ ìgbín ṣe láyé yọ̀bọ̀ ní tọ́ ìgbín yọ̀ wàá yọ̀bọ̀ lọ́wọ́ ikú wàá yọ̀bọ̀ lọ́wọ́ àrùn wàá yọ̀bọ̀ lọ́wọ́ ìdààmú ayé wàá yọ̀bọ̀ lọ́wọ́ ìṣòro gbogbo ayé gbogbo ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ láéláé wàá pẹ́ béwé mọ́pẹ́ ṣe ń pẹ́ ooo ikú kì í pòfo àìsàn kì í ṣe lẹ́lẹ̀ láéláé ikú òjijì ò ní pa ọ́ iṣẹ́ àwọn ọmọ rẹ̀ aṣojú rẹ̀ lágbára lọ́wọ́ olúwa ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ lágbára lọ́wọ́ olùdáǹdè ọmọ wọn láwórì ni mo wí ooo Àwórì o màrìwò àgàn mọ̀rìwò tú yẹ́rí àgàn tú yẹ́rí Àwórì ọmọ Àkẹ̀sán ọmọ ọlọ́kọ̀ nílùú Ìṣẹ́rí ọmọ wájú ọlọ́kọ̀ tó ń sowó ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tó ń ṣèjìgbà ìlẹ̀kẹ̀ ọmọ ògèdèǹgédé ọlọ́kọ̀ tó ń tàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọpáwà káfàjẹwà kátúnṣọpánù kásàjẹnù káfọgèdèǹgédé ọwọ́ wakọ̀délé Ìṣẹ́rí ọmọ agbélé rẹ̀ rú ọmọ erígbòkùn yìnbọn dẹ ọmọ orò ń jẹ orò ń sọ ọmọ abímákù ọmọ rẹ̀ má sọ ọmọ ọ̀kan sọ àjànàkú tó mi gbó kìjikìji ọmọ ògúnrò ń bí ọmọ arógun má sá ọmọ ogun ní wàásẹ̀ ìyá mi o ẹlẹ́yinjú ẹgẹ́ o ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ olúwa ó ní onírẹsì òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.